lẹ́bẹ̀lẹ́bẹ̀ níná pájó irábí ẹ̀sẹ̀ sọ ní gùdùgbẹ́kẹ̀ àgùnbẹ́ kókò níwọ̀ ọ̀run pálépálé adébáfọ̀ Ọ̀rúnmìlà bàbá lọ́rẹ̀ ìràjàgùn màlè lẹ́rú. ẹ kú ilé ni à ń kí ará ilé, ẹ kú ọ̀nà ni à ń kí èrò ọ̀nà. èmi babaláwo Bámikọ́lé Ifáṣèyí Ifásànmí, mo ti tún dé sí orí ètò ní tòní o. ohun tí mo mú wá sí orí ètò ní tòní ni ọ̀rọ̀ lọ́lọ́kan òjọ̀kan tí àwọn ènìyàn ń sọ káàkiri. wọ́n ní babaláwo pé ohun búburú ni, wọ́n ní babaláwo a máa pa ènìyàn, wọ́n ní babaláwo ni ó ń lo ènìyàn ṣoògùn owó, wọ́n ní babaláwo ni ó ń fi ènìyàn bọ ifá. irú eléyìí kò ṣẹlẹ̀ o. ẹ má fi ojú aburú wo babaláwo o, nítorí ohun tí ò bá ṣẹlẹ̀ kò yẹ ká máa parọ́ ẹ̀ mọ́ ni. nítòótọ́ ní ìwàláyé Ọ̀rúnmìlà, wọn a máa fi ènìyàn rúbọ sí Olódùmarè, ṣùgbọ́n ní àkókò kan Olódùmarè ránṣẹ́ sí Ọ̀rúnmìlà wípé gbogbo nǹkan náà fẹ́ yí padà. ṣùgbọ́n ojú ifá náà ni Ọ̀rúnmìlà yóò ti rí gbogbo nǹkan yìí. ó dẹ̀ ṣàlàyé fún Ọ̀rúnmìlà wípé tí ó bá tó àkókò láti wípé kí nǹkan náà wọ̀n, wípé yóò wọ̀n sí gbogbo ayé, pé kìí ṣe Ọ̀rúnmìlà nìkan ni yóò wọ̀n sí. kó má di wípé Ọ̀rúnmìlà ni ó tiẹ̀ mú àbá àti àṣẹ náà wá. ẹ jẹ́ ká wo inú odù tí ifá ti sọ bẹ́ẹ̀. odù ìrẹtẹ̀ méjì ni ifá ti kọ́ wípé babaláwo ò gbọ́dọ̀ fi ènìyàn rúbọ, babaláwo ò gbọ́dọ̀ fi ènìyàn ṣètùtù débi wípé babaláwo ń lo ènìyàn ṣe ohunkóhun. ẹ máa bá mi ká lọ sínú odù náà. ifá ní iná orí ni ó jógbó, oòrùn kò jọ́dàn, ìṣànṣán tó ń bẹ níbẹ̀ níta lábẹ́, èkùrọ́ ojú ọ̀nà fojú jọ kín, bẹ́ẹ̀ ni wọn ò rẹ jẹjẹ bíi kín. àwọn ni wọ́n dífá fún Ọ̀rúnmìlà bára Àgbọnnìrègún. ẹ wo Ọ̀rúnmìlà ní àkókò tá à ń sọ̀rọ̀ nípa èyí. Ọ̀rúnmìlà ló dáfá láàárọ̀ kùtù tí wọ́n sọ fún Ọ̀rúnmìlà wípé kí ó lọ fi apá ẹran kan kó fi bọ ifá. Ọ̀rúnmìlà gbà láti lọ fi apá ẹran kan bọfá. ó kúrò ní ìdí ifá níbi tó ti dá ifá náà. ó mú aṣọ ó pa kájà, ṣùgbọ́n ní etí aṣọ tí ó pa kájà rẹ̀ yìí, ó fi àfọ̀ṣẹ kékeré kan síbẹ̀. àfọ̀ṣẹ inú ìwo ẹ̀tù ló wà. Ọ̀rúnmìlà máa ń fi àfọ̀ṣẹ yìí káàkiri gbogbo ibi tó bá fẹ́ lọ ni. ṣùgbọ́n nígbà tí Ọ̀rúnmìlà kúrò, ó fẹ́ lọ wẹ̀, wípé ibi tó bá ti ń wẹ̀, tó bá wẹ̀ tán o, á gbéra, á lọ sọ́jà, á lọ ra apá ẹran tàbí ìtẹ̀ ẹran tí ó fi bọ ifá náà lọ́jà. ṣùgbọ́n nígbà tí Ọ̀rúnmìlà yóò fi gbé omi dé balùwẹ̀ wípé kí òun wẹ̀, ní ayé àtijọ́ nìyí, igbó a máa wà ní ẹ̀bá ilé. Ọ̀rúnmìlà débẹ̀ wípé kóun gbé omi sílẹ̀ kóun wẹ̀, ló ń wo ẹranko kan tí wọ́n ń pè ní àgbọ̀nrín.
àwọn ọdẹ a máa pè ní ìgbọ̀nrìngbọ̀n, àwọn kan a máa pè ní ìgalà, tí àwọn olóyìnbó máa ń pè ní díẹ̀ nínú igbó. Ní ọjọ́ náà lọ́hùn-ún, Ọ̀rúnmìlà rí ẹran yìí, ó sì rí pé ẹranko yìí ti dàgbà púpọ̀ àti wípé ó ti ṣubú sílẹ̀, ó dàbí wípé kò lẹ́mìí mọ́. Ọ̀rúnmìlà bọ́ sínú ilé wípé kí òun mú àdá kóun fi pa ẹranko yìí. Ṣùgbọ́n nígbà tí Ọ̀rúnmìlà máa dé ibi tí ẹranko yìí wà, ẹranko yìí dìde, ó sì sáré síwájú. Ọ̀rúnmìlà le díẹ̀, Ọ̀rúnmìlà fẹ́ padà nígbà tí ò bá. Bí Ọ̀rúnmìlà ṣe yí ojú padà ni ẹranko yìí tó ṣubú lulẹ̀. Ọ̀rúnmìlà bá tẹ̀lé ẹranko yìí wípé òun máa rí pa. Ọ̀rúnmìlà lòun máa rí pa títí tí ẹranko yìí fi tan Ọ̀rúnmìlà wọnú igbó. Ọ̀rúnmìlà wọ inú igbó tẹ̀lé ẹranko yìí lọ. Ṣùgbọ́n nígbà tí ó ń di ọwọ́ alẹ́ tí Ọ̀rúnmìlà ti ń tẹ̀lé ẹranko yìí, kò gbóngbòn òun ojú ọ̀nà ilé mọ́ rẹpẹtẹ. Ẹranko yìí ṣàtọ̀ Ọ̀rúnmìlà títí tí Ọ̀rúnmìlà fi já sínú kòtò kan tó ń tẹranko yìí. Inú kòtò ọ̀fìn yìí ni Ọ̀rúnmìlà ti wá pa ẹranko yìí. Ọ̀rúnmìlà pa ẹranko yìí tán, ó kù àti jáde kúrò nínú kòtò ọ̀fìn yìí. Ọ̀rúnmìlà ronú títí, alẹ́ ni, ó ti bọ́ sọ́wọ́ òru. Ó wá ń gbúròó àwọn ọdẹ tí wọ́n ń kọjá ní ọwọ́ ìdájí, tí wọ́n ti lọ pẹran, tí wọ́n ń padà sínú ilé wọn. Ọ̀rúnmìlà fi ẹkún ṣe ẹkún ìpín, ó fi ìyẹ̀rẹ̀ ṣe ohùn arò. Awo kì í sunkún ìpín làlújá, ìyẹ̀rẹ̀ làwo máa ń sun. Ọ̀rúnmìlà bẹ̀rẹ̀ sí ní pe Ifá. Ó ní bẹ́ẹ̀ ni o, ọmọ irúnmọlẹ̀ ilẹ̀ o. Àwọn ọdẹ tí wọ́n ń kọjá, wọ́n ní ó ní iná orí ni ó jógbó, oòrùn láwo jọ́dún, ìṣànṣán tí ń bẹ níbẹ̀ níta lábẹ́, èkùrọ́ ojú ọ̀nà fojú jọ kí bẹ́ẹ̀ ni wọn rẹ̀ jẹjẹ bíi kin. Adíá fún Ọ̀rúnmìlà lọ́jọ́ tóun lé aṣèrè gbọ̀nrìngbọ̀n lọ sóde Ìdó Ọ̀pá. Ó ní òun lé aṣiwèrè àgbòrín lòun lé dé Ìdó Ọ̀pá. Ó ní àtàná o ni bàbá ti ń bẹ lọ́fìn tó ń yí gbìrì o. Bàbá ti ń bẹ lọ́fìn tó ń yí gbìrì. Ìtumọ̀ rẹ̀ ni wípé òun wà nínú kòtò ọ̀fìn. Inú kòtò ọ̀fìn lòun ti ń yí látàná pé kí wọ́n jọ̀ọ́, pé kí wọ́n gba òun sílẹ̀. Ṣùgbọ́n níṣe ni àwọn ọdẹ yìí dá lóhùn padà wípé lọ́jọ́ tó ti ń jẹku eléku, lọ́jọ́ tó ti ń jẹja ẹlẹ́ja, ǹjẹ́ ó pè wọ́n kí wọ́n wá jẹ o? Ǹjẹ́ ó pè wọ́n kí wọ́n wá jẹ? Wọ́n ṣe fi Ọ̀rúnmìlà sílẹ̀ nìyẹn tí wọ́n ń lọ sí tiwọn. Wọ́n ṣe bẹ́ẹ̀ tán, Ọ̀rúnmìlà tún wo ohun tó máa ṣe. Ó rí i pé ojú ti ń mọ́, àwọn àgbẹ̀ ti ń lọ sóko. Ọ̀rúnmìlà tún ṣe bákan náà, ó tún pe àwọn àgbẹ̀ ò tún dá lóhùn, wọ́n lọ sí tiwọn. Àwọn obìnrin tí wọ́n ń lọ sómi, àwọn náà kọjá, Ọ̀rúnmìlà pè wọ́n, wọn ò dá lóhùn. Gbogbo àwọn tí wọ́n ń kọjá lódidi ọjọ́ náà ṣúlẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n ṣe tí wọn ò dá Ọ̀rúnmìlà lóhùn. Nígbà tó di ọjọ́ kejì, èyí tó bọ́ sí ọjọ́ kẹta tí Ọ̀rúnmìlà ti wà ńbẹ̀, Ọ̀rúnmìlà ti gbà wípé ibi tí òpin máa dé bá òun sí nìyẹn. Ọ̀rúnmìlà mú àfọ̀ṣẹ tó wà lẹ́yìn aṣọ tó fi pa kájà, ó yọ àfọ̀ṣẹ náà, ó fi sẹ́nu, ó sì ṣépè fún wọn ní ìlú tí wọ́n ń pè ní Ìdó Ọ̀pá.
ó ní bí ìmọ̀ wọn ò ṣe kò láti pé kí wọ́n ran òun lọ́wọ́, ó ní ogun ni yóò tú wọn ká, ó ní ìmọ̀ wọn kò sì ní kò mọ́, ó ní ogun yóò kó ìlú Ìdó Ọ̀pá náà tí ìlú náà máa fọ́nká pátápátá. Ìrètí ohun tó fi ṣe báyìí ni wípé wọn ò ṣe èèyàn lóore nínú ìlú náà àti wípé ibẹ̀ náà lòun máa kú sí. Ṣùgbọ́n Olódùmarè mọ̀ bó ṣe ń ṣe ọlá. Olódùmarè tó rán nírú iṣẹ́ bẹ́ẹ̀ ó mọ ohun tó fẹ́ fi ṣe. Obìnrin kan wà tí ó jẹ́ ọmọ ọba nílùú Ìdó Ọ̀pá yìí. Pòróyè ni orúkọ obìnrin náà ń jẹ́. Obìnrin yìí ti lọ sílé ọkọ, ti jó tìlù tìfọn tí ọba ṣe fẹ́ fún ọkọ rẹ̀. Ó lọ́kọ tán ní tòótọ́, ṣùgbọ́n Ọlọ́run ò yọ̀ǹda ọmọ fún nílé ọkọ náà. Wọ́n wá ti padà wá sílé ọkọ rẹ̀. Inú kábíyèsí tó jẹ́ ọba Ìdó Ọ̀pá tó jẹ́ bàbá rẹ̀ kò dùn sí arábìnrin náà, débi wípé kábíyèsí gba gbogbo ẹrú tó máa ń wà ní ẹ̀yìn àrẹ̀mọ ọba. Ó sì sọ wípé kí ẹrú kankan kó má tẹ̀lé mọ́. Ọkùnrin kankan nínú ìlú náà wọn ò sì fẹ́. Èyí ló mú ìrònú bá obìnrin yìí wípé òun ò rẹ́ni báwọn ṣe mọ́, òun ò rí èèyàn báwọn rìn, òun ò lọ́kọ, òun ò bímọ, òun ò lẹ́bí, òun ò lára, kóun kúkú lọ pa ara òun ló pè òun jù. Obìnrin yìí múra, ó ń gba ọ̀nà oko lọ. Ló wá gbúròó Ọ̀rúnmìlà tí Ọ̀rúnmìlà tún ké ìjà sísì pé òun bẹ lọ́fìn òun yí gbiri. Obìnrin yìí sọ fún Ọ̀rúnmìlà wípé òun ìbá gbà, ṣùgbọ́n òun ò lágbára láti gbà nítorí pé obìnrin lòun. Ọ̀rúnmìlà ní gbogbo ọgbọ́n tó bá lè dá pé kó ṣàánú kó gba òun. Ní ayé àtijọ́, obìnrin máa ń lo gèlè sórí, wọ́n á lo ìgbànú tí ó jẹ́ bí ọ̀já tí wọ́n máa ń sán mọ́ inú. Wọ́n ń pe kinní kan ní ìpọ̀nlérùn táwọn kan máa pè ní ìborùn. Gbogbo ẹ̀ ni obìnrin yìí lò. Ó sì mú gbogbo aṣọ rẹ̀ yìí ó san pọ̀ mọ́ ara wọn. Aṣọ tó so pọ̀ mọ́ ara wọn yìí ó dénú kòtò náà, ṣùgbọ́n kò lè fa Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà náà bọ́ aṣọ tí ó fi pa kájà, ó sàn mọ́ aṣọ náà. Obìnrin yìí so aṣọ náà mọ́ igi. Ó so aṣọ yìí mọ́gi tán, ó wá ń fa Ọ̀rúnmìlà, á tún lọ so aṣọ yìí mọ́ igi. Ó ń fa Ọ̀rúnmìlà tó ń ti apá ẹran méjì tí Ọ̀rúnmìlà yọ. Nígbà tí Ọ̀rúnmìlà yóò fi jáde, ìhòòhò ni ara Ọ̀rúnmìlà wà. Ìhòòhò sì ni obìnrin yìí wà. Nígbà tí Ọ̀rúnmìlà fi máa jáde, obìnrin yìí ó ṣubú lulẹ̀. Ọ̀rúnmìlà súnmọ́ láti wípé kí òun gbé obìnrin yìí dìde. Ṣùgbọ́n obìnrin tó jẹ́ pé ó ti pẹ́ tó ti rí ọkùnrin gbẹ̀yìn, ó ní bí ara rẹ̀ ṣe rí. Ìfẹ́ wọ àárín wọn lójú ẹsẹ̀ tí àwọn méjèèjì tí wọ́n ṣe bí lọ́kọláya síra wọn. Nígbà tí wọ́n ní àjọṣepọ̀ ìtàn, obìnrin yìí sọ fún Ọ̀rúnmìlà wípé òun dúpẹ́ púpọ̀ nítorí òun ò rí ẹnì kankan ṣe bí ọkọ sóhun, wípé kódà bí òun ṣe wà yìí òun ò tí ì bímọ rí, òun ò sì lóyún rí. Ọ̀rúnmìlà dá lóhùn wípé nǹkan tí wọ́n ṣe lọ́jọ́ ọjọ́ náà pé yóò di ọmọ,
wípé ọmọkùnrin ni yóò sì fi bí, àti wípé kí ó máa padà sí inú ìlú, wípé kó má lọ pokùnso mọ́, wípé kò sí ikú ní orí rẹ̀, àti wípé orúkọ tí ìwọ yóò sọ ọmọ tó bá bí náà, ọlọ́mọ ni kó pe ọmọ náà. Kí lorúkọ rẹ̀ ti ń jẹ́? Obìnrin náà sọ fún pé Poróyè lorúkọ òun jẹ́. Ọ̀rúnmìlà sì dá lóhùn wípé Ọ̀rúnmìlà ni orúkọ tòun. Òkè Ìjẹ̀tí ni òun ń gbé, ṣùgbọ́n ìlú kan wà tí wọ́n ń pè ní Òkè Tasẹ̀, ibẹ̀ ni òun ti ń gbé ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni Ọ̀rúnmìlà padà sílé rẹ̀, tí Poróyè sì padà sí inú ilé. Tí a ò bá gbàgbé, Ọ̀rúnmìlà ti fi àṣẹ sẹ́nu, tí Olódùmarè sì fi àṣẹ sí ẹnu rẹ̀ pẹ̀lú, tí obìnrin náà sì fi ohun tí ó ṣe lọ́jọ́ náà tí ó fi ṣe oyún, tí ó sì fi ṣe ọmọ. Ó bí ọmọ náà ní ọmọ ọkùnrin, ṣùgbọ́n kàkà kí àwọn ènìyàn kí wọ́n tún pọ́nlé, níṣe ni wọ́n tún tàbùkù rẹ̀ wípé àkókò tó tún wá bímọ sí o, níṣe ni wọn ò mọ bàbá ọmọ rẹ̀, títí tí ọmọ yìí fi dàgbà tó fi pé ọdún 10. Nígbà tí ọmọ di ọmọ ọdún 10, àṣẹ tí Ọ̀rúnmìlà ta fún òde Ìdó Ọ̀pá nígbà náà wá bẹ̀rẹ̀ sí ní jà. Ogun wá, ogun sì kó ìlú Ìdó Ọ̀pá. Ogun kó wọn, àwọn tí wọ́n lè sásá, àwọn tí wọ́n lè fi ogun mú wọn fi ogun mú wọn. Ní àwọn tí wọ́n fi ogun mú náà, Poróyè wà lára wọn àti ọmọ tó bí. Wọ́n sì ta Poróyè yìí àtọmọ tó bí, wọ́n ta lọ sí ìlú kan tí wọ́n ń pè ní Ìjàn. Ìjàn yìí wà ní Ẹ̀gbẹ́ Adó ní ìpínlẹ̀ Èkìtì. Nígbà tí obìnrin yìí dé ìlú yìí, níbi tí wọ́n kó lẹ́rú lọ, wọ́n tà á fún ọba ìlú Ìjàn. Ṣùgbọ́n obìnrin yìí ó mọ gbogbo bí wọ́n ṣe ń ṣe láàfin ọba, nítorí pé ọmọ ọba ni, ó sì jẹ́ arẹwà. Gbogbo ìwà rẹ̀ àti ojúṣe tí ó ń ṣe sí ọba yìí, ó jẹ́ kí inú ọba Oníjàn yìí dùn sí, tí ọba Oníjàn fi fẹ́. Ṣùgbọ́n a ti wá gbọ́, ẹrú ti wá dayaba, ṣáà tún máa sọ wípé ọmọ ẹrú náà ti di ọmọ ọba ni. Ọba wá pa láṣẹ, ó ní kí wọ́n lọ ta ọlọ́mọ, kí wọ́n tà á gẹ́gẹ́ bí ẹrú. Wọ́n wá ta ọlọ́mọ padà sí ìlú ibi tí Ọ̀rúnmìlà wà. Nígbà tí wọ́n tà á, nígbà àtijọ́ yìí tẹ́ ẹ bá gbàgbé, a ní ènìyàn ni wọ́n fi ń ṣe ìwúre sí Olódùmarè lọ́dún. Ọ̀rúnmìlà gbà pé òun tún fẹ́ ṣe ọdún fún Olódùmarè tí a ń pè ní ọdún Ifá. Ó gbéra, ó lọ sí ọjà, ó lọ ra ẹrú. Ẹrú tó wá rà yìí, ó wá jẹ́ ọmọ tí ó bí. Ṣùgbọ́n nígbà tí Ọ̀rúnmìlà máa mú ẹrú yìí délé, ó so ẹrú mọ́lẹ̀, ó kù ọjọ́ 4 tí wọ́n ó ṣọdún. Ọmọ yìí bẹ̀rẹ̀ sí ní gbọ́ pé Ọ̀rúnmìlà, Òkè Ìjẹ̀tí, ó ń gbọ́ bí ó ṣe ń sọ̀rọ̀ Òkè Tasẹ̀. Dájúdájú ẹni tí ìyá òun ń sọ gẹ́gẹ́ bí bàbá òun lẹ́ni yìí. T'Ọ̀rúnmìlà bá ti wá jáde,
ọmọ yìí á bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, á bẹ̀rẹ̀ sí ní kọrin. Bẹ́ẹ̀ ìyá arúgbó kan wà nílé Ọ̀rúnmìlà tí ìtàn náà ṣojú ẹ̀ nígbà tó Ọ̀rúnmìlà lé aṣièrè ìgbọ̀nrìngbọ̀n lọ sóde Ìdó Ọ̀pá. Ìyá arúgbó yìí ń gbọ́ ohùn lẹ́nu ọmọ yìí, ó ń gbọ́ bí ọmọ náà ṣe ń sọ̀rọ̀. Ẹ jẹ́ ká gbọ́ bí ọmọ náà ṣe ń sọ̀rọ̀ nígbà náà. Ọmọ náà ń sọ wípé bẹ́ẹ̀ ni o, ọmọ irúnmọlẹ̀ ẹ ǹlẹ́ o. Ìyá yẹn dákẹ́, ó fẹ́ gbọ́ ohun tí ọmọ ń sọ. Ó ní iná orí ni òjògbó, oòrùn ni òjòdán o, ìṣànṣán tí ń bẹ níbẹ̀ níta lábẹ́, èkùrọ́ ojú ọ̀nà fojú jọ kí bẹ́ẹ̀ ni wọn ò rẹ jẹjẹ bíi kí. Àwọn ni wọ́n dífá fún bàbá Ọ̀rúnmìlà lọ́jọ́ tó ń lé aṣièrè ìgbọ̀nrìngbọ̀n lọ sóde Ìdó Ọ̀pá. Ará Èdó èyí o, èrò Ìdó èyí o, ta ni ò gbọ́n, ta ni ò mọ̀ràn, ta ni ò mọ̀ pé Ọ̀rúnmìlà ló bọ́ lọ́mọ o. Ta ni ò gbọ́n, ta ni ò mọ̀ràn, ta ni ò mọ̀ pé Ọ̀rúnmìlà ló bọ́ lọ́mọ. Ta ni ò gbọ́n, ta ni ò mọ̀ràn, ta ni ò mọ̀ pé Pòróyè ló bọ́ lọ́mọ o. Ta ni ò gbọ́n, ta ni ò mọ̀ràn pé Pòróyè ló bọ́ lọ́mọ. Obìnrin wá ń wò, ìyá arúgbó yìí ń wò pé ìtàn t'Ọ̀rúnmìlà sọ fóun àti pé bó ṣe pàdé obìnrin lọ́hùn tó bá lò pọ̀ àti ohun tó sọ fóbìnrin yẹn, ó mọ̀ jọ ọ̀rọ̀ tí arákùnrin ẹrú yìí ń sọ. Nígbà tó ti pẹ́ tí ọmọ yìí ti ń sọ bẹ́ẹ̀, nígbà tí Ọ̀rúnmìlà máa dé, arúgbó yìí pe Ọ̀rúnmìlà pé nǹkan kan ṣẹlẹ̀, wípé kó ṣe bí ẹni kó jáde ṣùgbọ́n kó fi ara ti ògiri, kó gbóhùn tọmọ yìí ń sọ. Ọ̀rúnmìlà ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ kejì. Kò pẹ́ tí Ọ̀rúnmìlà ṣe bí ẹni kó ń jáde tán lọmọ yìí bẹ̀rẹ̀ sí ní kọrin arò rẹ̀ yìí. Ẹnu ya Ọ̀rúnmìlà wípé wọn ò tí ì lè bí ọmọ yìí ní àkókò náà, àti wípé báwo ni ó ṣe mọ̀ pé òun Ọ̀rúnmìlà sọ̀rọ̀ kan lọ́mọ. Ọ̀rúnmìlà padà sí ọ̀dọ̀ ẹrú yìí, ó sì béèrè lọ́wọ́ rẹ̀ wípé bóò ni tiẹ̀ ṣe jẹ́. Ó ṣàlàyé fún wípé ọmọ Pòróyè lòun, wọ́n dẹ̀ sọ wípé Ọ̀rúnmìlà ni bàbá tó bí òun, ṣùgbọ́n òun ò mọ̀ wọ́n. Ó kó ìtàn ó ṣe. Ìyá rẹ̀ ń kọ́ ní òde ìjọ ni ìyá òun wà, ọba oníjọ ni wọ́n sì fẹ́ báyìí. Ọ̀rúnmìlà wọnú ilé, ó gbé ifá tẹ́, kò sí ṣíṣe kò sáì ṣe, nítorí pé Olódùmarè ni òun fẹ́ fi ẹran fún, àti wípé ó jẹ́ ọmọ òun kò jẹ́ ọmọ òun ní láti fi ọmọ náà fún Olódùmarè. Nígbà tí Ọ̀rúnmìlà máa jẹ ifá mọ́lẹ̀, ifá wá sọ fún Ọ̀rúnmìlà wípé kí Ọ̀rúnmìlà má lo ènìyàn mọ́ gẹ́gẹ́ bí ẹran fún Olódùmarè, wípé Olódùmarè sọ wípé ẹran kù dẹ̀ ni òun máa gbà láti ṣe ìwúre ọdún fún Olódùmarè. Ọ̀rúnmìlà dúró kò yé. Olódùmarè wá sọ fún nínú ifá náà wípé yóò rí ohun àpẹẹrẹ kan ní àkókò náà tí yóò fi mọ̀ wípé lóòótọ́ nínú òun yọ sí pé ẹran ni kí Ọ̀rúnmìlà wá máa lò. Ọ̀rúnmìlà gbéra, ó lọ sí ọjà, ó ra eku méjì, ó lọ sí ọjà, ó ra ẹja méjì, ó lọ sí ọjà, ó ra abo adìyẹ méjì, ó lọ sọ́jà, ó ra ewúrẹ́ tó tóbi méjì, ó so wọ́n mọ́lẹ̀. Gbogbo àwọn babaláwo bẹ̀rẹ̀ sí ní dé. Nígbà tí àwọn babaláwo dé tán, wọ́n bọ ifá pẹ̀lú ẹrú yìí. Ó tó àkókò kí wọ́n pa ẹrú yìí sífá. Wọ́n mú ọ̀bẹ tí wọ́n fi pa ẹrú yìí sífá, wọ́n gbé ọ̀bẹ lé ní ọrùn láti pa sí ifá.
níṣe ni ọrùn ọmọ náà ò gé. Gbogbo babaláwo ni wọ́n sa akitiyan wọn nígbà náà lọ́hùn-ún láti wípé kí ọ̀bẹ kó wọlé sí ọrùn ọmọ náà, ṣùgbọ́n gbogbo akitiyan wọn náà pàbó ló ń já sí. Wọ́n wá ní kí wọ́n da obì kí wọ́n lè mọ ohun tí ó ń ṣẹlẹ̀. Wọ́n da obì Ifá yìí, Ifá náà kò gbà. Kí ló ṣẹlẹ̀ tí wọ́n Ifá ò fi gbà? Ó lóun ò gba ènìyàn mọ́, wípé Olódùmarè ní òun kò gba ènìyàn mọ́ rárá láti wípé kí wọ́n fi máa ṣe ìrúbọ. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, kí ni Olódùmarè gbà láti fi ṣe ìrúbọ? Wọ́n ní eku, ẹja, abo adìyẹ, ewúrẹ́ tí Ọ̀rúnmìlà ti rà sílé náà ni. Ọ̀rúnmìlà bọ́ sínú ilé, ó kó gbogbo nǹkan náà jáde. Wọ́n fi ọ̀bẹ sọ́rùn eku, ọrùn eku gé. Wọ́n fi ọ̀bẹ sọ́rùn ẹja, ọrùn ẹja gé. Wọ́n fi ọ̀bẹ sí ọrùn ẹyẹ, ọrùn ẹyẹ gé. Wọ́n fi ọ̀bẹ sí ọrùn ẹran tí ó sì gé. Nígbà tí wọ́n ṣe bẹ́ẹ̀ tán, Ọ̀rúnmìlà wá ní ó dára bẹ́ẹ̀. Ó wá ṣàlàyé ohun tí ó ti gbọ́ ní 20 ọdún sẹ́yìn, wípé àtúnṣe kan ń bọ̀, ṣùgbọ́n àtúnṣe náà yóò jẹ́ fún gbogbo àwọn babaláwo lágbàáyé, tó sì jẹ́ wípé gbogbo babaláwo ni ó wá síbi ọdún Ifá náà lákòókò náà, tí gbogbo wọn fi lọ ń jíṣẹ́ fún ara wọn nílùú oníkálukú wípé Ifá o kò gbà kí wọ́n pa ènìyàn fún Olódùmarè mọ́. Olódùmarè ti kọ ìtàjẹ̀ ènìyàn sílẹ̀ fún ètùtù. Láti ọjọ́ náà ni wọ́n sì ti dẹ́kun ènìyàn fífi bọ Ifá àti àwọn òrìṣà. Ní àkókò yìí, Ọ̀rúnmìlà wá kó gbogbo ohun tí ó pabọ Ifá yìí, ó wá fi eku, ó fi sílẹ̀ orí eku, ó fi orí eku sílẹ̀, orí ẹja, orí ẹyẹ, orí ẹran. Ó ń ṣe ìgì kó gba orí eku ni kó gbà, má má gborí ẹni, orí eku ni kó gbà. Ìgì gborí ẹja, orí ẹja ni kó gbà, má má gborí ẹni, orí ẹja ni kó gbà. Ìgì gborí ẹyẹ, orí ẹyẹ ni kó gbà, má má gborí ẹni, orí ẹyẹ ni kó gbà. Ìgì gborí ẹran, orí ẹran ni kó gbà, má má gborí ẹni, orí ẹran ni kó gbà. Ẹni tó ń sọ wípé orí eku, orí ẹja, orí ẹyẹ, orí ẹran ni kó gbà, má gborí ẹni, irú ẹni bẹ́ẹ̀ ò nífẹ̀ẹ́ sí ìtàjẹ̀ ènìyàn sílẹ̀. Babaláwo onífá kì í tàjẹ̀ ènìyàn sílẹ̀ o. Ẹ má fi ojú burúkú wo babaláwo mọ́. Ẹ má fi ojú apànìyàn wo babaláwo mọ́. Ẹ má fi ojú àbùkù wo babaláwo mọ́. Babaláwo kì í ṣe ẹni ibi rárá o. Ìlànà tí Olódùmarè sì fi sílẹ̀, òun ni gbogbo babaláwo ń tọ̀. Ní àkókò yìí, Ọ̀rúnmìlà wá pa á láṣẹ wípé gbogbo babaláwo lágbàáyé wọn ò gbọdọ̀ lo ohun tí ó ń jẹ́ ènìyàn ṣètùtù mọ́, tí ó sì ti ń rí bẹ́ẹ̀ látìgbà náà títí di báyìí. Ṣùgbọ́n lákòókò náà, Ọ̀rúnmìlà béèrè lọ́wọ́ ọmọ rẹ̀ yìí tí wọ́n ń pè ní Ọlọ́mọ. Ọlọ́mọ sì sọ wípé òde ìjàn ni ìyá òun wà. Ọ̀rúnmìlà gbé eégún kan tí wọ́n ń pè ní eégún Ẹdẹ̀, ó gbé lọ sí ìlú náà. Ṣùgbọ́n òkìkí ti kàn dé ọ̀dọ̀ ọba Oníjàn àti káàkiri ọba àgbáyé wípé wọn ò fi ènìyàn bọ Ifá mọ́ o, wípé ẹran ni wọn ò máa lò, àti wípé ẹrú kan wà tí wọ́n ń pè lọ́lọ́mọ tí wọ́n fẹ́ fi bọfá nílé Ọ̀rúnmìlà tí wọn ò lè rí fi bọfá. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ni wọ́n wá mọ̀ pọ́mọ Ọ̀rúnmìlà ní Ọlọ́mọ. Èyí mú kí obìnrin tí a ń pè ní Poróyè kó gbọ́ wípé Ọ̀rúnmìlà ti fi ojú kan Ọlọ́mọ. Ó sì mọ̀ wípé
ìgbàkígbà ni wọ́n lè mú Ọ̀rúnmìlà wá sí ìlú Ìjàn. Ó sì béèrè èèwọ̀ Ọ̀rúnmìlà lọ́wọ́ àwọn babaláwo yẹn láì jẹ́ kí wọ́n mọ̀ wípé òun mọ Ọ̀rúnmìlà rí. Àwọn babaláwo yìí sọ fún Poróyè wípé bàbá Ọ̀rúnmìlà kì í jẹ ajá o, bàbá Ọ̀rúnmìlà kì í mu omi òjò, bàbá Ọ̀rúnmìlà kì í jẹ ọbẹ̀ àná. Bẹ́ẹ̀ sì ni lóòótọ́ Ọ̀rúnmìlà gbéra pẹ̀lú eégún ẹdẹ̀ yìí. Ifá ní ṣe ni kí ó lo eégún ẹdẹ̀ láti wípé kí ó lọ fi gbé Poróyè wá sílé, nítorí ibi tí Poróyè bá wà ni ara yóò ti tu Ọ̀rúnmìlà tu ọlọ́mọ. Ọ̀rúnmìlà dé ìlú tí wọ́n ń pè ní Ìjan pẹ̀lú eégún ẹdẹ̀ lórí. Ó ń jó bí òkòtó, gbogbo ìlú péjọ. Nígbà tó ṣe Ọ̀rúnmìlà pé ọmọ ìlú náà kàn, ó gbé eégún náà ó yí lé lórí, ó sì wọlé gẹ́gẹ́ bí ẹni pé àlejò ilé eégún tó fẹ́ jẹun. Àwọn ará òde Ìjàn wọ́n ń lu ìlù, wọ́n ń kọrin lọ, wọ́n sì ń jó ijó eégún yìí. Ọ̀rúnmìlà wọlé, ṣùgbọ́n obìnrin Poróyè yìí ní òun kò ní yọjú sí àlejò tó gbé eégún náà wá, nítorí pé ó lè ṣe Ọ̀rúnmìlà ni ó fẹ́ wá fi ọgbọ́n mú òun. Ó ní kí wọ́n lọ bá Ọ̀rúnmìlà wípé oúnjẹ ò sí nílé mọ́ o, iyán àná òun ló dẹ̀ kù sílé o. Ọ̀rúnmìlà dáhùn wípé iyán àná lòun máa ń jẹ àtọbẹ̀ àná, tó sì mọ̀ wípé èèwọ̀ rẹ̀ ni. Ṣùgbọ́n Ifá ti sọ wípé ohun tó bá jẹ́ èèwọ̀ ènìyàn, tó bá jẹ́ wípé òun lè ènìyàn máa fi ríre lákòókò kan, tí ènìyàn bá ṣèwádìí sí ó lè jẹ́ kò ní hún. Ọ̀rúnmìlà ní iyán àná yẹn ó ṣe é jẹ fún òun. Wọ́n gbé iyán àná fún Ọ̀rúnmìlà. Wọ́n sọ fún Ọ̀rúnmìlà wípé ẹran ajá ni ẹran tó wà nílẹ̀ gẹ́gẹ́ bí ẹran o. Ọ̀rúnmìlà sọ wípé kí wọ́n gbé wá, ó ní jíjẹ ni, ó lòun ló fẹ́ràn jù, bẹ́ẹ̀ èèwọ̀ rẹ̀ ni. Wọ́n béèrè pé omi òjò lómi tó wà nílẹ̀. Ọ̀rúnmìlà dá wọn lóhùn wípé tó bá jẹ́ tómi òjò ni òun lòun fẹ́ràn jù láti mu. Wọ́n kó gbogbo oúnjẹ yẹn dé. Ọ̀rúnmìlà ti ń jẹun lọ́wọ́ kí obìnrin yẹn tó gbà wípé kì í ṣe Ọ̀rúnmìlà, nítorí tó bá jẹ́ Ọ̀rúnmìlà kò ní jẹ gbogbo ohun èèwọ̀ náà. Níṣe ni obìnrin yìí jáde. Ọ̀rúnmìlà di obìnrin yìí lọ́wọ́ mú. Ó pe Ifá, ó pe Olódùmarè, ó wá ṣàlàyé wípé bí omi bá dárí jinlẹ̀, iwájú bí omi bá dárí jinlẹ̀, iwájú ló ti máa tú jáde. Bí akàn bá dárí jinlẹ̀, iwájú ni ó ti tú jáde. Bí òkété bá dárí jinlẹ̀, iwájú ni ó ti tú jáde. Èpè ibi tó ń wà yẹn káwọn wọlé níbẹ̀ kí wọ́n lọ jáde níwájú. Ó sì ṣe bẹ́ẹ̀ bí Ọ̀rúnmìlà ṣe fi eégún ẹdẹ̀ tó fi gba Poróyè padà láti òde Ìjàn nìyẹn. Láti ìgbà náà ni wọn ò ti fi ènìyàn bọfá mọ́ o. Babaláwo kí babaláwo tó bá fi èèyàn bọfá àbí bọ òrìṣà tàbí ṣe ètùtù tàbí lọ ṣe oògùn, Ọ̀rúnmìlà gbé wọn gẹ́gùn ni o. Ìdí èyí, ẹ má robi sí babaláwo, ẹ má ròkà sí babaláwo o. Babaláwo kì í pànìyàn o, babaláwo kì í ṣẹni ibi. Ẹ má jẹ́ kí wọ́n tàn yín sí babaláwo yín o. Ẹ má jẹ́ kí wọ́n parọ́ mọ́ babaláwo lójú yín wípé kí ẹ má lọ síbẹ̀, kó má di wípé ibi tí ẹ ti máa rọ́nà lọ nìyẹn, tí ọ̀tá sì fẹ́ tibẹ̀ dè yín lọ́wọ́. Àbọrú àbọyè. Kí a tó wá máa lọ,
a ò ní ṣe kòǹgẹ́ aburú o, aburú ò ní ṣe kòǹgẹ́ wa. Ibi tó rí máa gbé wa dé, tí ọ̀nà wa ti máa là, ẹsẹ̀ wa gbé wa débẹ̀ o. Bẹ́ẹ̀ ni ó rí, a ṣẹ bẹ́ẹ̀ ní orúkọ Ọ̀rúnmìlà tí ó jẹ́ alágbàwí wa la ṣe wúre àṣẹ. lẹ́bẹ̀lẹ́bẹ̀ níná pájó irábí ẹ̀sẹ̀ sọ ní gùdùgbẹ́kẹ̀ àgùnbẹ́ kòkò níwọ̀ ọ̀run pálépálé adébáfọ̀ Ọ̀rúnmìlà bàbá lọ́rẹ̀ẹ́ ràjàgùnmàlè lẹ́rú.